bọ́lá ń tóbi kí ló ṣe ẹ má bínú ifá ń fẹ́ ní ẹgbẹ́ tóbi ẹ lè mú fá gbé tóbi náà ó yé ṣé ẹ mú dání ẹ dáhùn má yọ kú o ṣùgbọ́n wo pé gbà pé yàn san fọ́ọ̀mù owó fọ́ọ̀mù ilé yìí jẹ́ o owó tẹ́ fi wá wòṣẹ́ gangan kọ. They give me wetin be this wetin be this Jesus má bá bọ̀. ṣe ń rajú sí ọmọ fọ. wájú ọpọ́n jẹ níbi gbogbo yẹn. rọ́ọ̀nù. n tẹ báyìí ọ fẹ́ lè díẹ̀ o. Jesus. àbí màkàn tí bíbélì lówó ṣé ní bíbá pípé kí ọkọ yín ṣe dráìvà bí. lórí ọkọ náà ló gbé mi wá. ọkọ lèmi rí èmi wá rí mọ́tò tí ń gbé ọkọ tuntun bọ̀ gbàgbà ọkọ rèé ọkọ tuntun rèé mi ti wò pé bóyá ọkọ ẹ sì ní ọkọ kọ́dà dírẹ́fà lọkọ yín lórí bí ṣe ń wò yìí ó travel lánàá ọlọ́run jó dé dáadáa nítorí yín gbénu bẹ́ẹ̀ bèrè gbogbo nǹkan tí mo gbé yìí ẹ bá yí pé ọmọ àwọn àtẹ̀mí tẹ́lẹ̀ ṣé ìfòfin àmì ẹbí ẹ̀rọ òun ni ẹbí lọ́wọ́ yìí níbo lẹ́yìn ayín níbo lòún wà yìí ó parí àbí ó parí ọkọ yín wá wà ń tábù onírìn àjò lọkọ yín ẹ̀yin ń wá bọ̀ yìí àbí kì í yọ ọjọ́ yín nìsín ọkọ yín nì kí ni mo yọ báwo lọkọ yín ṣe rí yọ pa yọ nípa ẹ̀yin náà ti mọ̀ kọ́kọ́ apárí lẹ́yìn alátòdì ọ̀run yọ wá dìrọ̀ kò ní dìrọ̀ ẹ̀yin ẹ̀ mọ̀ sí kíni ẹ̀ sì kíni ẹ̀ fara balẹ̀ ẹ̀ má fara balẹ̀ gbogbo dìrọ̀ ọ̀run ẹ̀ sọ pé mo ti rọ́kọ ẹ̀ tó jáde ìṣòwò ọgọ́ yóò àbáyé ní junction ọ̀dọ́ yín ẹ ti gbọ́ èmi lè má bá ta o àgbàfà o ẹ káàbọ̀ ẹ ǹlẹ́ o yes so gẹ́gẹ́ bí ọ̀tí ẹ dákun jọ̀dọ̀ ẹ má bínú ìléwọ́ mi kí ní ti lọ́wọ́ ẹ̀ bọ́ ṣe má ṣe báyìí. èmi mo pé kí ló ń fi ìléwọ́ mi ṣe nísìnyí. èmi ni mo pé sẹ́. mo ní mo mú ìléwọ́ mi dání mọ́. mo kà á ṣe mo ti àbí kí ni mo ṣe ẹ náà dá sí ṣe bí. kí ẹ má ti fi ìléwọ́ síbi kan ní ọdún sáré gbé tí èyí ṣe tiẹ̀. ẹ gbà léwọ yìí o. o fẹ́ bẹ́ẹ̀ o. wà kò ní wá bẹ̀rẹ̀ ilé tẹ̀lé ìwúra so gẹ́gẹ́ bí ọtí ń bá lọ máìjì èyí ní kẹ́sí kíni kẹ́ fara balẹ̀ níbi junction ọ̀dọ́ yín gangan tó bá jí ń tó bí ọ̀tún níbi ìjọ kẹta ìjọ kẹrin ẹ máa dún bẹ́ẹ̀. ẹ dákun kí ni ìṣẹ̀lẹ̀ o máa ń jí ìjọ kẹta ìjọ wọn àgbà afá ọmọdé ifá. general imam tó fẹ́ pawó ṣé bọ́ ọ sì lajú rẹ̀ lẹ̀ kí ni ìṣẹ̀lẹ̀ ń bí ẹ ṣàánú mi o ẹ dákun náà ìtàlẹ̀ bèrè o. partner mi ni òun náà ṣiṣẹ́ òun náà ń tí àlejò tiẹ̀ ni. tani partner rẹ. tani ṣe partner mi. sẹ́mi lè pè ní partner. tani ṣe partner mi. ọ pè mí ní partner. ẹ fara balẹ̀ ìníṣẹ́ ọ̀tọ̀ ẹ̀kọ́ máa dámọ̀ lẹ́pẹ̀ mímí káàkiri òun náà níbi tó náà ń ṣe ìyàwó tẹ̀ náà níbi tí ń sáwó tèmi tó máa lẹ́pẹ̀ mímí káàkiri ló ṣẹlẹ̀ tó báyẹn ẹ̀yin ti ṣe ìṣòro jẹ́jọ́bù kò ní sísọ. níbo ta ṣe ń kọ́ lẹ́sẹ̀ ìfádọ̀ tí mo kẹ́kọ̀ọ́. ẹsẹ̀ fá o. ìwọ ni partner àti ẹgbẹ́ mi pé mi ò partner. ẹ kò sí wèrè ìlọsẹ̀ mo lọ ṣe fá ṣé mo lọ ṣe fá ní ti sọ pé yorùbá náà bí lẹ́ẹ̀kan sọ pé ẹgbọ́n tó bí lẹ́ẹ̀kan gbogbo tẹ́mi ló mọ́ra wọn nu èmi ò lọ dàrẹ́ tí mo ta wọn. ọmọbìnrin yìí ṣèṣe pé ẹ fẹ́ ṣe nǹkan kí lẹ fẹ́ ṣe mí. wọ́n sì láwọn ọba mi ṣe tí ń fi wọ́n kọ́. yín bá a ṣe kọ́ mo ti bá a ṣe o. níwọ̀n tó ló gborí fífọ́ lọ bá yàwó kọ́. ìmọ̀jọ́ fún ọ. ọmọjọ́ fún ta ni. ìmọ̀jọ́ fún ṣé ìmọ̀jọ́ fún ọ. mo ní ọmọlọdún mẹ́jọ mẹ́ta pé yọ wà kí n sọ fún ẹ wo ẹ má dáṣẹ yín rẹ mọ́ dáṣẹ mi rò ó kálukú sábà ìsábà lọ́ọ̀ ní bá ti ń jẹ. ẹni tó wá ọmọdé ifá. àgbàfá. ọmọdé ifá. àgbàfá. ọmọdé ifá. ọ̀ ń fa ìfàkúfà. ẹ jẹ́ ń fa ìfàkúfà. tó bá sì fa gbùrù ọ̀ rí gbùrù o. ẹ wo ẹ gbàgbé gbé lẹ́yìn yẹn. tó tó ń tẹ̀sẹ̀ rẹ̀ bọ̀ jẹ́ pé kìlọ̀ fún ọ. èyí kìlọ̀ bọ̀ kìlọ̀ pẹ̀lẹ́ mi ṣe wájú rẹ̀. pẹ̀lẹ́ jẹ́ pé ẹ̀yin lọ́mọ kan ti ẹ̀gbìn káàkiri òṣìwé wọ́n gbé kakọ́ ọmọ lọ́njẹ nǹkan ní sí ọ. ọ̀rẹ́ ẹgbà ya wọ́n lọ́mọlọ́kọ́ sọ̀mọ̀já lọ ọlọ́wọ́ sọ̀rọ̀. kí lẹ fẹ́ ṣe. owó tó fún mi rèé o owó tó fún mi rèé o owó tó fún mi owó tí bẹ́ẹ̀ àyíká gbé máa gbé kalẹ̀ fún báyìí lẹ́nu pẹ̀lẹ́ yẹn gba owó lẹ́nu bá èyí tó gbé bẹ́ẹ̀ mi owó rẹ̀ sísan ni mo sọmọ lẹ́ẹ̀kan pé bó ṣe jẹ́ nìyẹn.
registration sí bo. ilé fa sí pé ó fẹ́ wù kan ni ìgbà fọ́ọ̀mù. Ọ̀ tó bẹ́ẹ̀ bá ń kó owó. síwèé rè. Mo di kú mi àgbà pátí mo bá na ojú mi. lówó kò síwèé rè. èmi ò ní bá mi jẹ́ lórí owó ó kéré ni kò tó èèyàn o ní bá mi jẹ́ ó kéré gan. Bàrà rẹ jẹ́ lórí rẹ̀. gbogbo tó ká sí kókó fún. Ṣé èmi kò gbóhùn kalẹ̀ lẹ́yìn? kí kò kalẹ̀ kí ni kí kò kalẹ̀. Ọ̀fẹ́ kó o gbóhùn náà. ṣé ẹ̀mí ìdẹ̀kọ́ lẹ́fẹ̀ẹ́ ṣe. Àgbà ọ̀fẹ́ kó o gbóhùn náà. ẹ̀mí ìdẹ̀kọ́ lẹ́fẹ̀ẹ́ ṣe èmi tí mo ṣiṣẹ́ fún de gan-an ẹ̀ ló mọ̀ mú. wàá pé wá bàrẹ̀ kí ni ẹ parí iṣẹ́ kẹ́kọ̀ọ́ kọ́ máa gbọ̀n níwájú rẹ̀ kọ́ máa gbọ̀n. Ọ̀fẹ́ kó owó náà. Ṣé ọlọ́kọ̀ dé ìtúbó? Mo lè ti ń wọ́kọ̀ kí. Ọjọ́ dìde ọdún dìde súnmọ́ bọ́kọ̀ lẹ́nu. Ọjọ́ dìde gbáyà. Kọ́ kó mi pápá àpá ìtẹ̀gbáyà kọ́ lọ lè kọ́ tó mọ́.